ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Inisa ló pẹ̀lẹ́ o. Inisa nípínlẹ̀ Ọ̀ṣun ní ṣẹlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Ńlẹ́ ọmọ ogun jàálà. Ó jọ̀wọ́ ó jọmọ ó ṣẹ̀rù bógun jẹjẹ. Inisa ọkọ Inisa òye ọmọ akọgbì ọ̀rajọ. Inisa òye mọ́jọ ọmọ forújà ọmọ àrífàṣọlá o ọmọ àrítáyé ṣe ọmọ arábàtálá balẹ̀ lọ́jà ọba ọmọ afẹ́wùrà gbàjagun dá sínú ọ̀tìn. Kálẹ̀ dálẹ̀ Haúsá o òbílẹ̀ dálẹ̀ tìjẹ̀ṣà yanrìn pẹ̀lú àkàṣù ẹ̀kọ́ bàǹbà láì dálẹ̀ Inisa ọmọ inú mú jábẹ́ lọ kékeré Inisa akínní àgbà Inisa wọn lọ́mọ̀ràn ènìyàn onígbé Inisa kó má lọ́gbọ́n dẹnu ọgbọ́n níbẹ̀ lọ́dọ̀ ikùn bàbá wọn. Inisa ọkọ Inisa òye tèmi táyà ọkọ níwà tútù bí àdàbà aya rẹ ní bó dúpẹ́ lọ́gbọ̀n rẹ gidi aya rẹ ń dúpẹ́ ọrẹ ìkẹ́ ó ń dúpẹ́ ọrẹ ìgẹ̀ ó ń dúpẹ́ ọrẹ ìfẹ́ ó níwọ̀n gangan nìtúmọ̀ ìfẹ́ ó lọ foyín sáyé òun ó lọ fàdùn sáyé òun ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́ ló ń fowó fẹ́ ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkàn gidi lórí òun kódà láwùjọ àwọn kan tó yá yìí ìwọ lágbádé fún ọ. ọmọdé sọyẹ dára lọkùnrin tẹ gángan aya rẹ ní bó ń wí fáráyé pa kíkanjú ọkùnrin ni ọ ó ní wọn lálábàárín òun ó ní wọn nígi lẹ́yìn ọgbà òun ó ní wọn ní tinitini títí níwọ̀n rẹ ọkọ títí lọ pé ọṣọdún òníná ó tún ṣe mí sí nínú ìdẹ̀ra owó òníwọ̀n ẹ̀ aya rẹ̀ onídàáyà láyà àwọn ọmọ rẹ̀ onídọ̀mọ́ lọ́mọ kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ aráyé òní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìí òní pa ọ́ lẹ́kùn ire lójú owó rí ọ ojú rẹ̀ òní ríbi iwájú ló pẹ́ bí ti ń rẹ̀ sí àjọrẹ̀yìn wá nìkan ọlọ́lẹ̀ Ẹlẹ́dùmarè iṣẹ́ rẹ̀ òní díṣẹ́ o oníràhùn níbi tẹ́gbẹ́ bá ti ń náwó àlàáfíà rẹ̀ òní di fíàfíà onídẹni àwátì lọ́jọ́ ẹ̀yẹ